Abi oni le se ni so ba ti se o ti ton ba mi le yan gba ai gba mi se mi ro eni oyinbo feran lo ma nso sa ti mole to ba ti wa so ba ko ni pe le won bi obo Ramimi Rukafira Tarabi Birabala Kamaru Billy Billy Bim Fire on the Santa Fenda Orbi. Why Rai Kai Rumbo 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 Nice Rink and Binda Rumbo Dota Nice Rick and Fibrumbo Dinda and Kanaita Ribipora Rai Rumbo Brinik and Bumbo Dota Sunday Night Did the Kandaru Billy Billy Bikin Pibroba Mamai Pine and Night Did the Kin Robo Society. Gbogbo ayin ti nkan ti sonu mo lowo nipasẹ owe bi ame yen ba san tele ra won bi ara nigba meje o ye gba n te sonu yen ara o be ni bossin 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 bele bele onka bele Randa Bakaba. Yeah. Well, you know I love you. See you. Sally, you love me too. So this is the name, Abby. So, you know. You know, it's your name. How are you going? We love you. O fun suspense ani we gbe le ebe ke Mi mo ti ri loju da woli gidiri oju da woli gidi giri pai pai Isola omo lu badan Gbogbo nti an ba ti gbe oda koda ni Koda kaba wa jam masalasi awo re o se kirun koda ki egbon jogun awuro koda ki babo jogun omo gbogbo nti ma be ni awo mi o ba mi fe oluwa re okan pasi paro abuku olongba obini nti o taji ogore lo agbe oni nti o ta ni oji olowo lowo Isola aboko ni aboko lohun ti Fulani kankan ogbodo feran je ko re Papile mi je bale fila fila bi oni won kan owo lori oni won meyi ajori omo tutun lo obi adele ni eni ka fe la adele wa obi adele Somebody jealous me. Somebody jealous me. Somebody jealous me. Tori pe mo le mi dari jin. Like
So you see, you go like it, you need to tell me when you
stretch your hand. Seri aye awon omo lofo se ti oko ati yawo ba jaja diju. When couples are fighting to no settlement. Asi pe iru leader ran de de o na wa nu gan na ti won se ti o sa kan ni mo le bi ago ti ndinu ti o sa yen. Orun la won ti pari e won mo bo dorun won ni. Ne do elaye ko mu kan gidi si oje. Na la jaja to ba jaja kan ti o pari bo lo ngbo lo ja mi ewo mu fun. Now you fight and now that settlement. Ikini kan wa ta ma expect ninu love. There's something we expect in love. Only perfection. Pipe. Ko de si bibe ti ri. There's no way I'm going to find it. Ama ma mo le ji ara wa ni. We mind ourselves. Ama se fin sa. Ama ma le ji ara wa. Ama le ji mi ga ma mo le ji. Hallelujah. O ye be yen. So ifun Jesu gan na ti ba se pe o ja ro run. Even that Jesus was. Nta mi ko la ba mo bi lori oro baba. Olorun. Adu aku meta mo fe mo fe oh my god cherry ti mi ba se ni alabuni la bam if I don't say like a diamond won ti mo ri nbile ni o le je what I saw here today may make me mo ya da sawada kiro no mi ma je meji because emi o mo pe awon ma raye feran mi to yen I don't know I've been loved like this ariwo jingun ni o ji mi ariwo jingun ni ngbo sun mi ude san kobo. Without paying anything, jingles everywhere. Ani iwo kunrin yi Olorun ni o ma wori iwo ti o ti gboran si mi lenu in to ye ko ma se fun rare mi mo fe ma bo se bayi. Faith me, what you want to do by yourself, I'm going to do it for you. Gbogbo eyin ti ti ran lo seyin people that helped and assisted our father in the past. Mo dupe gbogbo eyin te gba adura fun mi adura yin pray for me your prayer was eyin ti e fi emi yin se ijogbon lori oro mi. Those who use their life as thank you very much. I really appreciate all of you. I can't thank you people enough. You are so precious to me. You are very wonderful. I'm proud of my followers. Listen and listen carefully. No condition is permanent. You lose so much if you continue in that fighting. You will lose something valuable to your life. Oh, important. Many persons that just want to die. You will not appreciate them. If that person does not look fast. Oku ti ki fun yi o mo se ni. Oku ti ki fun yi o mo se. Akintobi ba fun ni bi ta sisi. Adeola iba fun ni bi ta sisi. Orimolade iba fun ni bi ta sisi. Mama mi na o ba de fun ni bi ta sisi o. Oku ti ki fun yi o mo se o. We have to work with shoes anyhow. Sorry. Amen. Oluwawa. Hallelujah. Hallelujah. Aje n gbadura eyo kan si orisirisi awon ni mele ewo. Be one affection two. Ama yi ori oke mi. We are going to turn around this mountain. Ogbe na ara ni si fabo si eyin okunku ba we awa. Eje so fun Olorun. Let us tell God Almighty. Oluwa ji o ditan. Lord, let it become this. Banuje mi ti aye ro pe o le tan mo. Banuje mi ti aye ro pe o le.
Amen. Yes. Oluwawa. Amen. Again, what's for the phone? Let us be blessed. How many minutes online? Two hours 26 minutes. But when you don't lay a year, Loru called this Kushire Lufu. I got Bumira. Timo and Dao Goloro, Lurio, Guayere, keep on. A fojú lásán lásán o di ìrántí gbogbo àgbáyé mu ẹni tó gbọ́ wọlé ayé ẹ̀ tí tó wá se láyé òfin sọ̀rọ̀ iná parí ọwọ́ ẹ̀ every giant woman that stand in the gates of your breakthrough, I command them to be with her in the name of Jesus. Unto ti sonu ti pe ti re ti ari pada re si fun ogan to sonu oba ti mu fe ni ti ori mo pada ko ba mu le olorun. How se ri kale o How serikale? How serikale? How serikale? Evangelist, mommy. Yes, sir. Bama ikinye ko wa ko ori e mese. Come. Kino fo ba pe. O ba o ba la se. Aro ji bi ka kino fo ba pe. O ba o ba la se. O ba to to bi aro. Oba la se o eni to ba foju joba awo mama de ba foju joba awo awo bo sa gba lo ba foju joba awo Share program with 28 times. I want to let you say it.
lè ń lálẹ́ jù. Bóyá ẹ̀mí o, àgàbà mi mọ́. Ẹ̀mí o, àgàbà mi mọ́. Nínú ìrẹ́ wa tó bá ti di lágbára. Ẹ̀mí o. Ẹ̀mí o.
God bless you. Hallelujah. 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 Oh. Honorable Abioye Phillips, Ekabo. Evangelist Mobolanle Akinola, Ekabo. Ewe Mathieu Paul, Emilade Wona Kabo. Ogbo, Eyintio ye kin kin. Ibo I ought to greet. Lokun ilobin. Yes. Ah, I don't know, you're looking at all.
Eli, ah, Femi, oko ju mi o ma ni dinu ni. Won na go wa. Femo. Mo lo po ni ati si le kan kan ba iwo lo. Eyin le kan ton. ACP ba wa. Ati gbogbo eyin loga loga le eka eto abo. Senior Police Officer in Security. I don't know where you thanks for your cooperation. Otu ba kola olootu o ma dabani ja. Sorry won loye ti bi oye je o. Magaji ile ade so mi ti le to ko sorry o aro ba fe lo ba pa mo pa mi sa. Magaji kola olootu awa lori kola olootu life. Gbogbo yin blogger. Ti e wa wo bi o se lo. Say bad boy. Talent 44. Thank you very much. Ati eyin to gun mi, ateyin to yin mi. E wo ri mi lokun te ba nfa oja yi. Gbogbo yin e seun. Thank you very much. Dodo oni ku bayin. Abike iya aye kun ye je Joyo se fun si boye je lodo ti ona. Yi be waji kon. Ati gbogbo eyin to ku ti mi ma ka kon yin kan leyo kokan kon ba ruju mo dupe pupo lowo yin. Thank you very much. Gbogbo eyin bi ti e gba pe wo le ni mi. Thank you very much. Ikiran conference Olorun e oluwole lo lo fe soro kini te gbe fun mi di kini got emi appreciate yin o walai Olorun gbo iwe pelebe lasan ja lakowe loju te ba ti appreciate e de ko pe ke to te aduru nte te on lo kon bu fila mi ki to blog yu na ma ke se pe mo gbe san emi salaye oro se je ni anti to wa lati lo rin na e ka nbo. Abi gbogbo yin olori abose ju ya beji eyin ku bayin gbogbo eyin oni bade meeti mi e seun ile ya gote ba lago mesan by 9 iri emi parapon ni a si warfare matters amo sibe na emi kan fe lo si nkan mi ni isin ile isi lo iri emi abala party 1 party 2 ni ni kete ti aba ti se igbese ta fe gbe ni oni igbese kan ta ma gbe la gbe fa ta ba ti se yen ta ba ti ndari nbe a yi ori oke you are going to turn this mountain a wa lo aba la iri emi alakoko gbogbo eyin te wa te fe gbo won lo a wa lore to confirm ko nbi o to koja ara da da won de ni o se won so na ni ba si ko le nti ba Ewo. Ewo. Ani baba ri nkan so ni. Tori pe sa se npe won iso kan ni kan ni lenti. E ma bi na. Abi se e tun tin so ni sin. Brother. Tun ko se wa. Ewo no. Kimple. Wọ́n náà jẹ́ ṣàgbákò àgbákò ọmọ ní síwá olúwa ní kí n jíṣẹ́ fún nàìjíríà pé òun ó jí lójú òun ká mọ́ bá àkọ̀wé ṣe bí o ẹ má jẹ́ ń sọ yín ojú bá ń lọ wọ́n má máa fi náà wájú yẹ kí olódò ṣe sọ lórílẹ̀-èdè yìí máa igi rélugi ìyà ń jẹ́ èèyàn ń sọ gbogbo nǹkan tó lówá wí fún mi àìwí bí àkúrú bẹ́ẹ̀ ojúkòrò jẹ tó bá di abala kejì ètò yìí kí mọ́ bàdé àwọn bá mi dúró púpọ̀ àpá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbọ́dọ̀ wà náà sí láàrin ṣùgbọ́n kí n tó máa lọ yẹ ń sọ gbólò méjì yìí ẹ̀yin náà gbà mí gbọ́ ní wòlíì ní sísọtán sọ súná rẹ ọmọ ẹjọ́ mẹjọ náà sọ ní súná lògbó ọkọ àbí. Now, gbogbo ẹni kẹ́hìn bọ́ mi lórí ìkànnì ayélujára ẹ tẹ àmì mẹ́jọ síbólò kọ̀ọ̀kan. Ọba tó ní kí ọ̀rọ̀ mi ó jọ lójú ẹni tó fẹ́ àti ẹni tí ò fẹ́.
àdáwọ́lé yìí yẹn lórúkọ Jésù Olùgbàlà ó máa jọ. Mẹ́jọ. Ẹ pe àmì mẹ́jọ. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Ẹ gbọ́ gbóná wọn lẹ́ẹ̀kejì. Mẹ́jọ mẹ́jọ tó bá di méjì á di ẹ̀ẹ́dẹ́lógún. Isí àwọn ẹlẹ́ẹ̀dẹ́lógún tó sọ ayé ẹ mọ́ rògbò. Àmì mẹ́jọ ni o, má sì ṣe ló kọ Jésù atòun àti rògbò kí wọ́n lanà dà. Ẹ bá wa follow Moses Kasali Ogo Agbo Jesu 1. Moses Kasali Ogo Agbo Jesu 1. Gbogbo ẹyin tí ẹ bá wa gbé ìkànnì sí ayé tí ayé fi gbúrò ẹ̀ lórúkọ Jesu kọ́kọ́rọ́ ògo yín ò ní bọ́ sọ́wọ́ kan. Moses Kasali Ogo Agbo Jesu 1. Ẹ bá wa follow ẹ̀kẹ́ ẹ bá wa like page yẹn. Tí Ọlọ́run bá fi nǹkan kan sí yín lọ́kàn tẹ́ fẹ́ fọ́ lọ́jọ́ òbí First Bank account yẹn ó sì ń ṣiṣẹ́. Ibi mo ti ṣèṣe Sunday ní tèmi rè é bá ti dé mọ́ ní àgàrà jù bí ẹ̀ bá fẹ́ ní jọ Sátidé ní counseling bá ti dé mọ́ ní àgàrà jù lọ́sọ̀pẹ́ oríkà aláṣeyọrí lòun lọ kò ní sí kò ní yà ṣé rí àgé ní 2021 kòró ti kú sẹ́ ní ọ̀dọ̀ ti a ní àhín ìwé pàdé àwáwá yìí ló so àgé ní 2021 yóò hẹ́ ṣé rí ìgbòho 2021 yóò kọjá rákàràdá lórí òkè àbàní mò lọ́dún yìí ẹ tí ò lè rìn àdé kan gbé òun débẹ̀ ṣé rí ní ti a ní kìnìún conference ló ti yìí ó ti mú yẹ sí ẹsìn láṣẹṣẹ wá sọ púrógàmù sí alọ́yìn awálẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ti gbà jọ ó ti kú ọmọdé àti kú oyè wọn sàmú ọ̀sá Moses látàbẹ́kúta àwọn ọmọ ẹbí ọ̀rẹ́ mi ológun bá gbẹjọ òní kú báyìí kí ló tún kù tí mo fẹ́ sọ náà ariwo ìgbà wa kọ̀ láì tó yẹ lórúkọ olúwa orí òní fún ẹ̀dọ̀ òní dùn First Bank account yẹn lẹ́ẹ̀kan sí fún gbẹ̀yìn tí Ọlọ́run bá ara sí mi jíṣẹ́ ìpàdé táàmù wa lórí ẹ̀rọ móhùnmáwòrán ẹjẹ́ ń wé abala bíi tí ó bọ̀ sí ń fi tó yín létí lórí ìkànnì Moses Kasali Ogo Agbo Jesu 1. Ẹjẹ́ ń pàdé ẹjẹ́ kì í sọ pé ewu aago mélòó ni àárọ̀ yìí máa bẹ̀rẹ̀ ní torí ọlọ́run aago mẹ́sàn-án. Ẹja gloom page laago mẹ́sàn-án láàárọ̀ yìí Moses Kasali Ogo Agbo Jesu 1. Lórúkọ olúwa kankan ò ní ṣe wá a ò sì ní sàárẹ̀. Kí ló tún kù bẹ́ẹ̀ náà? Ok. How many minutes online? Sleeping on duty. Oòrùn ti ń kàn ẹ́. Ìbọn. 2:51. Ok. Ọmọ kan ó lóun máa ń ké ìbọn yín. Òun àti ìmọ̀ rẹ̀ ní apè mi ọmọ kékeré dẹ̀ tó ń wúkọ ọmọ nǹkan. Ó yẹ kéwì rẹ̀ téwì rẹ̀ dùn jẹ̀ta tó ké fún mi gan. Má kí orí kí olódùmarè báyìí. Ẹ mọ̀ wọ̀rí yín bá gbé ètò rẹ̀ síbi tí ayé ó ti bọ̀. Ó fẹ́ káyé gbúrò òun ó dẹ̀ gbúrò ẹ̀gbọ́n náà jùrọ̀ àbàdàn. Tó éwì ló fi mí hàn. Àwọn mídíà wọ́n ní àwọn ní nǹkan tán fẹ́ ṣe kí n tó pe àwọn tí wọ́n ó lo àbálábí àwà ìlú ń tẹ̀. Gbogbo ẹyin olólùfẹ́ wa pátá ẹyin bẹ́ẹ̀ náwó sí wa ẹ ṣe gan-an ni. Nǹkan kan ò ní ṣe yín. Ẹyin mídíà kí lẹ́lẹ́ fẹ́ fún wa? Ọya Asabia ìwọ yọjú sí mi ṣé ò ní ta? Ní tí lọ àwọn mídíà ni ọlọ́rọ̀ ẹgbẹ́ wọn sọ àmọ̀ tá a fi ṣẹ́yìn stay tuned. Thank you.